بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. نعم إن شاء الله أما تسواج بلو دروس اللغة أقبل تري الدرس الخامس أقول لك àmọ́ kó tó di pé a lọ a fẹ́ kí a ṣe àkíyèsí àwọn kankan torí dárúsù yìí n tó ní ṣe pẹ̀lú òun náà ni mudaf àti mudafun ilayhi, mudaf wa mudafun ilayhi, mudaf wa mudafun ilayhi. Naam, mudaf wa mudafun ilayhi. Tá bá sọ pé mudaf ìtumọ̀ ẹ̀ ní nǹkan tá a fi tì, mudafun ilayhi òun ní tá a fi nǹkan tì sára rẹ̀. Màá fún wa ní example tó fi máa yé wa dáadáa. Bí ká sọ pé rasulu Allahi, tẹ́lẹ̀ ní kẹ́límà yìí tá bá pè lọ́tọ̀ọ̀tọ̀ a ní rasulun torí pé lè jẹ́ nakira àbí ilé a sọ pé Allahu. Nígbà tó bá wà lọ́tọ̀ọ̀tọ̀ tá ti ṣe ìdọ́fà rẹ̀ sára wọn, eléyìí kò tí jẹ́ mudaf, eléyìí ò tí jẹ́ mudafun ilayhi. Bàtà fẹ́ ṣe ìdọ́fà rẹ̀, tá fẹ́ sọ eléyìí di mudaf, tá fẹ́ sọ eléyìí di mudafun ilayhi, eléyìí a fẹ́ fi tì sára eléyìí, a fẹ́ fi rasul tì sára Allah. A wá sọ pé rasulu, rasul. Ṣé rí tanwin tó wà níbẹ̀ yìí kò ní sí ńbẹ̀ mọ́, dhamma ẹyọ̀kan ló kàn máa ń bẹ. Kí ló fà á? Torí pé tá bá rántí níbẹ̀rẹ̀ nígbà tá à ń ṣàlàyé àwọn márífà lóríṣiríṣi tó wà, a jẹ́ a mọ̀ pé nínú àwọn márífà òun ni mudaf wà, nínú àwọn márífà òun ni kíni, òun ni mudaf wà. Ṣé nínú àwọn márífà ni mudaf wà. Márífà sì ni márífà kì í gba tanwin. Ṣé nínú márífà náà ni tó gba alif àti lam. Àmọ́ nǹkan yìí sì yìí òun náà ti di márífà torí pé kíni, torí pé ó ti di mudaf. Ṣé so bó wá ni Allah ó ṣe rí tiẹ̀ nígbà tó bá jẹ́ mudafun ilayhi. Tá bá fi ṣe mudafun ilayhi, mudaf yìí yóò wá jẹ́ Allahi. Ṣé yé wa báyìí? Rasulullahi. Ṣé tí ó túmọ̀ sí pé mudafun ilayhi tí kasra ló máa ń gbà, kasra ló máa ń gbà. Tó bá já sí pé nǹkan tí ó jẹ́ mudafun ilayhi wa òun tí òun lè jẹ́ n tó jẹ́ alifa tó gba alif àti lam, ó sì lè jẹ́ n tó wà ní ipò nakira tó máa gba tanwin. Tó bá já sí pé tí ó ní alif àti lam ni tí ò kí ń gba tanwin, haraka kan náà la fi sí gbẹ̀yìn ẹ̀rí dhamma ni, haraka yẹn ọ̀kan yẹn náà la tún lò nígbà tó di kasra. Ṣé bọ̀ tó bá já sí pé ohun tó jẹ́ nakira ni àfi tó máa ń gba tanwin, ó lè jẹ́ márífà kó gba tanwin bí àwọn orúkọ ọkùnrin tá ti dákọ tẹ́lẹ̀ bí Muhammad, bí Abbas. Ṣé naam, bí Khalid, gbogbo yẹn Muhammadun, Abbasun, Khalidun, àwọn yẹn lè gba tanwin nígbà tó ń jẹ́ pọ́n jẹ́ márífà. Ṣé yé wa? So èyàn sì lè ṣe ìdọ́fà sára tó jẹ́ nakira. Ṣé kí ni mudafun ilayhi wa ó lè jẹ́ márífà ó sì lè jẹ́ nakira. Tó bá jẹ́ márífà bó ṣe kí ìgbẹ̀yìn rẹ̀ rí náà ló máa ní kẹsọ̀ rẹ̀ náà ṣe máa rí. Tó bá pé ìgbẹ̀yìn rẹ̀ ní tó gba tanwin ni kẹsọ̀ méjì ló máa gbà. Tó bá pé ìgbẹ̀yìn rẹ̀ ní tó máa ń gba tí ò kí ń gba tanwin ni kẹsọ̀ ẹyọ̀kan ló máa gbà. Ṣé a sì mọ̀ pé nakira ń tiẹ̀ òun always tanwin ni ìgbẹ̀yìn máa ń jẹ́. A máa fún wa ní example irú yẹn náà. A máa fún wa ní example oríṣi méjì. Níbi tí a fún wa ní example ibi tí mudafun ilayhi ó ti jẹ́ márífà tó máa ń gba tanwin. A fún wa ní example tó já sí pé mudafun ilayhi wa yóò jẹ́ nakira tó já sí pé gbogbo ìgbà ló máa ń gba tanwin jẹ́. Márífà oríṣi kan ní tó ti ní alif àti lam tí ó dẹ̀ gbọdọ̀ gba tanwin torí alif àti lam tó ti ní. Ṣé ọ̀la ká sọ pé kitabu
Muhammad. kí ni ìsìn tá a fẹ́ pè lásán sọ pé kitabun limadha li'annahu nakira li'anna hadhihi al-kalima nakira torí pé kalima yìí nakira ni. eléyìí tí ẹ muhammadun torí pé alam tó jẹ́ orúkọ ọkùnrin ni, ọ̀rọ̀ orúkọ tó jẹ́ tọkùnrin ni àti kà fún wa níbi bóyá dátúsù ẹlẹ́ẹ̀kẹta ọ̀sọ̀ ṣe muhammadun ṣàtìrí. tàbá fẹ́ wá ṣe ìdọ́fà rẹ̀ eléyìí sí márífà ní o torí pé alamu ni ọ̀rọ̀ orúkọ òun ló jẹ́ orúkọ èèyàn ṣe kì í ṣe bí àwọn nǹkan mí orúkọ èèyàn ṣe orúkọ èèyàn ló ní tẹ́lọ̀ fi jẹ́ àfipè ní alam. So alam sì ni márífà ní òun náà. àmọ́ oríṣi márífà tó ń jẹ́ òun máa ń gba tanwin ní tiẹ̀. eléyìí náà nakira gbà tó bá ti di mudaf tẹ̀ǹkìrì yẹn ó kú ọmọ ẹ̀ torí pé mudaf náà ti di márífà automatically bẹ́ẹ̀. a sọ pé kìtàbù kò ní jẹ́ kìtàbùn mọ́ torí pé a ti sọ di mudaf báyìí. kìtàbù muhammad tẹ́lẹ̀ muhammadun lélẹ̀ but mudafun ilayhi kasra ló máa ń gbà. ìdọ́fà máa ń sọ nǹkan ó máa ń fún nǹkan kasra ni ṣọ́yé náà níta bá ti fi nǹkan tì sáré nǹkan yóò gba kasra. àmọ́ kasra wo láwà fún ṣẹ́yọ̀ kan lára fún wímú kìtàbù muhammadi kò correct. kí ló dé tí ó fi correct ní kìtàbù muhammadi? ìdí ni wípé muhammad ordinarily tanwin ló máa ń gbà bí ká sọ pé muhammadun irú ẹ̀ náà ni abbasun irú ẹ̀ náà ni khalidun. fahimtum? Naam. torí ẹ̀ ibi tó wáyé kó ti gba kẹsìrọ̀ yìí nísìnyí tanwin náà lá ṣe kẹsìrọ̀ tiẹ̀ náà tanwin náà ni kẹsìrọ̀ rẹ̀ máa jẹ́. torí ẹ̀ instead kẹsìrọ̀ ẹ̀yọ̀ kan tá fi sí yóò wá di kẹsìrọ̀ méjì. tọ́ba wá ní kàkà á ní kìtàbù muhammadin kí ni ìtumọ̀ rẹ̀? tíra muhammad. èwo ni mudaf? eléyìí ni mudaf ní ilayhi wa òun eléyìí. kí ni ìtumọ̀ mudaf ní nǹkan tá fi tì sára nǹkan. kí ni ìtumọ̀ mudaf ní ilayhi ní nǹkan tá fi nǹkan tì sára rẹ̀. ṣé bí ká sọ pé tí ó possess nǹkan. ṣé rasul òun lòjíṣẹ́, allah lẹni tá fi òjíṣẹ́ tì sára rẹ̀ pé òun ló ní òjíṣẹ́. ṣóyé rasulullahi òjíṣẹ́ ọlọ́run òjíṣẹ́ ta ní títí ọlọ́run. ṣó ti yé a ṣe ìdọ́fà òjíṣẹ́ sára allah wípé ọlọ́run ló ní òjíṣẹ́ rasulullah òjíṣẹ́ ọlọ́run. ṣóyé eléyìí náà kìtàbù muhammadin tíra muhammad's book. ṣóyé wa ajá sí pé mudaf wa àwòrán tó máa bá wà lélẹ̀ mudaf ilayhi tiẹ̀ òun máa jẹ́ òun máa jẹ́ maksur ní tó gba kasra. so mudaf wa ẹ má jẹ́ àgbàgbé mudaf márífà ló máa ń jẹ́ ní gbogbo ìgbà. ṣe àmọ́ mudaf ilayhi ó lè jẹ́ márífà ó sì lè jẹ́ nakira. tó bá wá jẹ́ márífà ó pín sọ́nà méjì. márífà mi ń bẹ tó já sí pé kò lè gba tanwin nígbẹ̀yìn. ṣe bákan náà márífà rú àwọn kan bẹ tó jẹ́ alamu tó jẹ́ ọ̀rọ̀ orúkọ èèyàn tó jẹ́ tọkùnrin bí muhammad bí khalid bí abbas ẹ̀mẹ́ kúkúrú àwọn yẹn wọ́n lè gba tanwin ní ìparí. ṣe so tanwin tó máa ń gbà níparí yẹn yóò wá jẹ́ kẹsìrọ̀ tá fún náà kó jẹ́ kẹsìrọ̀ méjì kò ní jẹ́ kẹsìrọ̀ ẹ̀yọ̀kan láàfún kẹsìrọ̀ méjì láàfún. unlike allahu ní bíbá yìí kẹsìrọ̀ ẹ̀yọ̀kan ló gbà níparí gbà tó ń ti gbá lífàtìláàmù kì í ṣe oríṣi márífà tó máa ń gba tanwin. àwọn márífà tó máa ń gba tanwin náà láti sọ yẹn àwọn orúkọ tó bá jẹ́ tọkùnrin tí ò wá láwòrán tóbìnrin rárá bó tilẹ̀ kó mọ́. ṣó ti yé náà. ẹjá fún wa ní example mi tó máa jẹ́ ti nakira. méjì márífà ni méjì al-awwal wa thani. amma al-mithal al-thalith number third example a sọ pé
ahlu baytin. ahlu baytin. ahlu baytin. ẹnu kó bayt tó bá wà báyìí tí ó ní alifàtí á sọ pé baytun. tó bá ní alifàtí láàrín á ní albaytu. ìsìn tó jẹ́ baytun tó bá ti wá jẹ́ mudafun ilayhi tó yẹ kó gba kẹsrọ̀ mélòó ló máa gbà? a máa consider original state níbi tó ti máa ń gba dọ́mà méjì yẹn. So a já sí pé kẹsrọ̀ tó máa gbà náà òun náà máa jẹ́ kẹsrọ̀ méjì. ṣó ti yé? Naam, torí pé nakira ni. Fahimtum? Naam. ahlu baytin. ahlu baytin. Kí ni ìtumọ̀ ahlu baytin? ahlu baytin ìtumọ̀ ẹ̀ ní àwọn ará ilé kan. ará ilé kan. ṣó yé wa? Naam. The people of a particular house, a certain house. ṣó yé? ahlu baytin. Ó lè jẹ́ family member, àwọn family member tí wọ́n ń gbé inú ilé kan. Ó lè jẹ́ family. Ó sì lè jẹ́ àwọn èèyàn tí wọ́n ń gbé inú ilé kan tó jẹ́ pé wọ́n lè má tán bí irú ilé ibi tí àwọn tenant tó bá ti pọ̀. ṣó yé? Gbogbo àwọn tenant yẹn a máa refer sí wọn as ahlu bayti tí wọ́n ń gbé yẹn. ṣó yé? For example, مثلا يمكن أن نأتي على بيت. ó ṣeéṣe ká débi ilé kan nísìn ká fẹ́ bá kọ́rọ̀ wá sí àwọn tí ń gbé inú ẹ̀ kó wá já sí pé ilé yẹn ilé tenant ni. a sọ pé ayna ahlu hadha albayt. níbo làwọn tí ń gbé inú ilé wà? ṣó ti yé wa báyìí? Naam. So bá ṣe máa tú ahlu bayt ni. tó bá bí wá níbi example ahlu baytin wípé ibo ni mudaf wá wà? Which one is mudaf? This is our mudaf. And which of the two is mudafun ilayhi? Of course, this is our mudafun ilayhi. Fahimtum? Now we'll be going back to our textbook and we'll be a little bit fast. But I think there is need for us to make mention of something. It will also assist us in the lesson we're about to start. I mean lesson 5 and 6. Inshallah, we'll be covering lesson 5 and 6, inshallah. So there's what we call an-nida. Yeah, don't let me go too far. Yeah, àti máa ń bá kíní ìpàdé. Yeah, because on sọ pé ya ayyuhal ladhina amanu. ṣọ́yí tàbí kọ́lọ́run ní ya ayyuhan nabiyyu. ṣọ́yí tàbí kọ́lọ́run ní ya ayyuhan nasu ttaqu rabbakum. ṣọ́yí ya yìí ó ní kankan tí ó ní ṣe pẹ̀lú dárùs tá fẹ́ kọ́ táwọn pé ó ní ìdíkà ṣàlàyé rẹ̀ fún wa. ṣọ́yí ya yìí a máa ń pè ní ya un-nida. Ìyá tá fi máa ń pe ìpèpè, tá fi máa ń pe ìpèpè, tá fi ń pèyàn. Ó lè má jẹ́ èèyàn, ó lè jẹ́ nǹkan mìíràn. Tó bá ṣàfihàn pé nǹkan kan, a fi ìyá yẹn, a fi pè. Bí ká sọ pé ya Muhammad, o Muhammad, ìrẹ́ Muhammad, àti pè nìyẹn. Ya abi, ìrẹ́ bàbá mi. Ya ummi, ìrẹ́ ìyá mi. Ya muallimi, ìrẹ́ olùkọ́ mi. Ya mudarris, ìrẹ́ olùkọ́. ṣọ́yí bó láṣẹ máa lo ya tá fẹ́ mẹ́nu báyìí bá ṣe máa lo lélẹ̀ ní with respect to this lesson that we are about to start. So whenever we come across ya preceding any name ọ̀rọ̀ orúkọ tó jẹ́ ismu. ṣọ́yí so a wo orúkọ yẹn èyí tí wọ́n fẹ́ ká kọ́ torúkọ yẹn bá jẹ́ márífà. irú àwọn márífà yìí tí máa ń gba tanwin yìí bí Muhammad for example. àwọn orúkọ ọkùnrin
Muhammad, Muhammadun. Ṣé rí yá tó ti wọlé tọ̀ Muhammadun yìí yóò jẹ́ kí Muhammadun yìí kó má gba dòmọ̀tánì mọ́, yóò di kí ni dòmọ̀ ẹ̀yọ̀ kan. Àwọn sọ pé ya Muhammadu. Ṣé yé? Naam. Irú ẹ̀ náà ni Abbas. Abbasun. Abbasun ló yẹ kó jẹ́. But tí yá bá ti fi ṣáájú ẹ̀ báyìí, ya Abbasu lásọ̀. Sí ni ẹ dòmọ̀ ẹ̀yọ̀ kan ló máa kò ní jẹ́ méjì mọ́. Torí kí ni ó ti di al-munada, ẹni tá ń pè. Hukumu rẹ̀ nínú nahwu ó ní pé munada la máa ń pè. Ya un-nida lilay. Ṣé naam al-ismu al-munada. Òun ni n tó bá tẹ̀lé báyìí n tá pè gangan. Ṣé yé wa? Naam. Bí ustaz, ká sọ pé ya ustaz. Ustaz nísìnyí ustaz. Ustazun. Ustazun. Àwọn ẹkùn nakiro eléyìí sí, eléyìí general name ni ustaz. Kì í ṣe kó bí ẹnìkan pàtó ló ń jẹ. So bí title òun ni. So bí walad general ni ẹni ọmọ la lè pè walad. So yí eléyìí mú mú wá kó máa jẹ́ example fún àwọn nakiro. So ti yí waladun ọmọdékùnrin. So yí so nakiro eléyìí náà nísìnyí báyìí. Tá bá rí yá báyìí bí tó precede kí ló máa ṣẹlẹ̀ sí irun tó ṣẹlẹ̀ níbàyìí náà ló máa ṣẹlẹ̀ sí. Àní ya ustazu. So ìdájọ́ tó rọ̀ mọ́ yá yìí ó pọ̀ o. Tó rọ̀ mọ́ ya un-nida ó pọ̀ o. Adatu nida ó pọ̀ o. So yí but for this level tẹ́ pé táwọn náà bá ti mú gbogbo bí tá bá ti ríru rẹ̀ kò ní fún wa ní problem. So ti yé. Naam. Ya ustazu. Olumada. Ustazun ó ti di ustazu. Ya waladu. Àní sọ pé waladun mọ́ torí kí ni ó ti di al-ismul munada. Ya ti precede. Ya tó ti ṣáájú ẹ̀yẹn òun ló sọ dọ́mà méjì tó gbà di ẹyọ kan. Dọ́mà méjì tó gbà ó ti di mélòó? Ó ti di ẹyọ kan. So nísìnyí bá wà padà sínú tírà wa. So pẹ̀lú àwọn kan tí a ti ṣàlàyé yìí, inshallah arò kan pé kí ó má sí ishkal pẹ̀lú tí ó wà nínú tírà. Wallahu ta'ala alam. Naam. Naam. Tá bá wo àfáàní ad-darsul khamis, ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀karùn-ún. Hiwaru yìí, tá bá sọ pé hiwar it means conversation. Ìtàkùrọ̀sọ. Eléyìí wáyé láàrin tani Sa'id, Yasir, Sa'idun, Yasirun, Sa'idun, Yasir, Sa'idun, Yasirun, Aliyun. So èèyàn mélòó ló wà nínú conversation yìí? Èèyàn mẹ́ta. So how do we manage to know that we are supposed to call this thing Sa'idun? Lẹ́yìn tó ń tí pé wọ́n wọ́ tó ipa ti mọ̀ tẹ́lẹ̀ nípa àwọn orúkọ èèyàn tó bá ti jẹ́ tọkùnrin báyìí tí ò sì fi kankan jọ orúkọ obìnrin. So ibi kò unlike Osama tí èyí dájọ́ orúkọ obìnrin lá máa fún. So yí eléyìí sì kò fi kankan jọ orúkọ obìnrin. Kò fi kankan jọ orúkọ obìnrin. So tanwin ni irú wọn máa ń gbà tó ń ti pé alam ni wọn, ma'rifa ni wọn. So ti yé wa báyìí. Naam. Sa'idun àti mọ̀dí tó fi jẹ́ Sa'idun tí ń ṣe Sa'idu. Ní tó fi lè mú di Sa'idu, nǹkan kan ló fà á. So yí a sì gbọ́dọ̀ lè ṣàlàyé pé nǹkan tó fà tá fi pè bẹ́ẹ̀ nìyẹn. Aliyun. So yí ẹjá wa kàtírà. Akitabu Muhammadin hadha ya Yasir. Akitabu Muhammadin. Al-kitabu Muhammadin. Muhammad's book. Mudaf wa mudafun ilayhi. Hamza yìí, hamzatul istifham. Al-hamzatul istifhamiyya. Tàbí ká sọ pé hamzatul istifham. Ṣé al-hamzatul istifhamiyya tàbí ká sọ pé hamzatul istifham. Fahimna? Naam. Akitabu Muhammadin hadha. Is this Muhammad's book? Ya Yasir. Oh Yasir. Ordinarily Yasir ẹ̀rí pé tanwin ló máa ń gbà Yasirun.
yasirun. Bọ́n bí báyìí dhamma ẹyọ kan ló gbà torí kíni torí yá tó ti ṣáájú rẹ̀ ṣó ti yé yá yasiru ṣó ti yé wa báyìí. So inshallah mo rò kan pé a ní ṣe mistake bi idhnillahi ta'ala. Na'am, Yasir kí ló ń wá sọ? He replied by saying la hadha kitabu hamidin. Hadha kitabu hamidin. Do you see it? No, this is kitabu hamidin. This is Hamid's book. Tírà Hamid òun lélẹ̀. Ẹ wo Hamid yìí mudaf ilayhi àmọ́ pé kẹsàn ló máa ń gbà but kẹsàn tán ni Hamid gbà ń bí. Kí ló dé? Torí pé ọ̀rọ̀ orúkọ tó máa ń gba tanwin náà ní tẹ́lẹ̀. Ìgbà tó wá ti bọ́ sípò mudaf ilayhi tanwin náà ló máa gbà. Àmọ́ irú tanwin wo tó ní kẹsàn ló máa gbà kò ní jẹ́ dhamma torí pé ipò kẹsàn ló wà báyìí. Kò yé wa? Naam, ipò kẹsàn òun ni ó wà báyìí. Naam. Aina kitabu Muhammadin. Ibo ni kitabu Muhammad wa kitabu Muhammadin mudaf wa mudafun ilayhi. Ó ní kitabu Muhammadin. A sì ti rí ìdájọ́ yẹn kó ti pín sí lára. Ó correct. Tá bá fi lè sí lọ́nà tí ó correct pẹ̀lú àlàyé tá ti ṣe, ó yẹ ká lè sọ pé léyìí tó ṣe yìí kò correct. Huwa ala al-maktabi. Huwa ala al-maktabi hunak. Hunaka ìtumọ̀ ẹni lọ́hùn yẹn over there. It is on the table over there. Ó wà lórí tábìlì lọ́hùn yẹn. Ṣóyé? Naam. Ṣé rí ala yìí harfun min hurufil jarri. Ó jẹ́ kan náà hurufil jarr gẹ́gẹ́ bá ti mọ̀ tẹ́lẹ̀. Al-maktab tó wá fún ní kẹsọ̀ anything tí hurufil jarr tó bá ti fún ní kẹsọ̀ a máa ń pè ní majrur. Majrurun. Mim jin ra waw ra. Majrurun. In tí ó jẹ́ harfun min hurufil jarr in tó fún ka kẹsọ̀ yẹn a pè ní jarun. Ìkejì tó fún ní kẹsọ̀ yóò máa jẹ́ majrurun. Kí ni tí ma jarun? Jarun ó túmọ̀ sí in tó fún kan kẹsọ̀. Majrurun òun túmọ̀ sí tí nǹkan fún ní kẹsọ̀ in tó gba kẹsọ̀ látara in tó máa ń fún nǹkan ní kẹsọ̀. Ṣó ti yé wa báyìí? Now, this lesson is very interesting provided that you are following and you are paying a lot of attention to it. Now, huwa ala al-maktabi hunak. Ó wà lórí tábìlì lọ́hùn yẹn. Ó wà lórí tábìlì lọ́hùn yẹn. Aina daftaru Ammarin. Ẹ jẹ́ ká bá mi ká wo bóyá gbọ́ yìí. Aina daftaru Ammaran. Ṣó correct? La. Torí pé mudaf wa ni daftar. Mudaf ilayhi ni Ammar. Ṣé mudaf ilayhi sì ní kẹsọ̀ ló yẹ kó gbà. Majrur ló yẹ kó jẹ́. Ṣàtìrí. Majrur ló yẹ kó jẹ́ in tó gba kẹsọ̀ ló yẹ kó jẹ́. Ṣé ìgbà táwọn sọ pé Ammaran mistake ni correct a sọ di kasratan gẹ́gẹ́ bá fa ṣe kọ kalẹ̀ nù tíra tí wọn náà. Aina daftaru Ammarin. Where is Ammar's book? Ammar's book. Huwa ala maktabil mudarrisi. Ó wà lórí tábìlì olùkọ́. A ṣe ìdọ́fà maktab sára mudarris pé it's on the teacher's table. Ṣé ó wà lórí tábìlì olùkọ́. Qalamu man hadha ya Aliyu. Tàbá sí pé ya Aliyun kò correct. Àwọn fara lè correct yẹn. Qalamu man hadha ya Ali. Whose pen is this? Ṣé rí qalamu man tẹ̀rí yìí. Mudaf àti mudaf ilayhi lòun náà. Mudaf wa mudaf. Torí qalamu dálé lè yẹ kó bá tanwin. Qalamun. Kí ló wá mú má gbà tanwin tó kó ti jẹ́ mudaf yìí báyìí ni. Man tẹ̀rí nínú àwọn ismu ló wà. Ṣé man tẹ̀rí kìí ṣe man al-istifhamiyya tàti kọ́ bí man hadha kìí ṣe man hadha kìí ṣe man irú man hadha lélẹ̀. Man eléyìí ó ní orúkọ tiẹ̀ lọ́tọ̀. Ṣé naam hadha ya Ali gẹ́gẹ́ ta nílé yìí. Ṣé ya Ali. Naam. So ismu tó jẹ́ ẹ mọ̀ pé mudaf àti mudaf ilayhi ismu méjì máa ń jẹ́ always. So ismu tẹ́lẹ̀ náà jẹ́ nísìnyí òun ló jẹ́ kó jẹ́ majrur. Òun ló jẹ́ kó jẹ́ mudafun ilayhi. But mudafun ilayhi tí ẹ kò lè gba kẹsrọ̀. Kò lè gba kẹsrọ̀. Torí pé irú àwọn ismu eléyìí wọ́n ti mọ́ pa lórí nǹkan tó máa gbà.
nǹkan ní kó máa gba yẹn kò lè change mọ́, sukun náà ni kò lè change àyàfi bóyá níbi iltiqa as-sakinayn. sorry hadha qalamul mudarrisi, this is the teacher's pen, this is the teacher's pen. Aina haqibatul mudarris, ibo ni báàgì olùkọ́ wà, báàgì olùkọ́. Haqibatul mudarrisi, haqibatul mudarrisi, azumi pé al-mudarrisi kò gba alif àti lam, a ní haqibatu mudarrisin ma gba tanwin nígbẹ̀yìn, but gba tó ti gba alif àti lam ẹyọkan lórí kẹsàn rẹ̀ máa jẹ́ aina haqibatul mudarrisi. kí ni Aliyu sọ tí ẹ, hiya tahtal maktabi, tá sọ pé tahta abẹ́ nǹkan ló wà, abẹ́ ẹwọ tébù yìí abẹ́ rẹ̀ òun ni báàgì tó ń bèrè wa. Hiya tahtal maktabi, this is maktab table and this is the bag, it's under the table. Hiya tahtal maktabi, it is under the table. Tamarin, our exercises. Ajib an al-as'ilati al-atiya, answer the following questions. Aina kitabu Muhammadin, so you read everything and answer. You read everything and answer. Aina kitabu Muhammadin, you see it, where is Muhammad's book? So with the knowledge of mudaf wa mudaf ilayhi, you'll be able to read these things correctly. Aina kitabu Ammarin, aina haqibatul mudarrisi. Ẹlẹ́kejì nínú àwọn exercises. Adif al-kalimata al-ula ila ath-thaniya, wọ́n ní kó ṣe ìdọ́fà kálímà alákọ̀ọ́kọ́ sí ara ẹlẹ́kejì, but everything tá bá fẹ́ ní ká ṣe wọ́n kọ́ fún wa ní example náà. Example tó fún wa lélẹ́yìí, kitabun àti muhammadun, kitabun àti muhammadun. Tá bá fẹ́ ṣe ìdọ́fà kitab sára muhammad, a ní kitabu muhammadin. Fahimna? Na eléyìí maktabun al-mudarrisu. Tá bá fẹ́ ṣe ìdọ́fà maktab sára mudarris, sára al-mudarris, ó máa fún wa ní kitabul mudarrisi, kitabul mudarrisi. Ṣàrí báyìí, kitabul mudarrisi. Fahimna? Now, nísìn báyìí, ṣe ní gbogbo ilé ìtọ́kọ̀ yìí lábẹ̀rẹ̀, a lọ ṣe gbogbo ẹ̀. Now, sayyara mọ́tò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣe muhandis engineer, attajir olùṣòwò, albayt àti alwalad Allah. Now, yòókù kò fẹ́ sí nǹkan tó lé bẹ́ẹ̀. Tabib àti mọ̀tẹ́lẹ̀ doctor. So qalamun àti hamid, gurfatun àti ali, baytun abbasun. Ẹ jẹ́ kí mi náà ṣe ọ̀kan fún yín nínú ẹ̀. Dukkanun àti attajiru, yóò fà ní dukkanu tajiri, dukkanu tajiri. Fahimna? Naam, exercise 3. Exercise 3. Iqra, read, waktub and write, ma'a dhabti awakhiril kalimat. Pẹ̀lú wíwọ́ ìgbẹ̀yìn àwọn kẹ́límà yìí. So it is part of our assignment. We do this too. Babul madrasati himaru rajuli. Gbogbo ìtumọ̀ kìíní láti mọ̀. So in addition to that, we will be telling me the meaning of each, starting from exercise 2. So tá bá ti ń kà, a máa kọ́kọ́ monitor bá ṣe kà correctly in tandem with the principles of mudaf wa mudaf ilayhi. Show you, and after that we will say the meaning of what we have read. For example, babul madrasati, ilẹ̀kùn ilé ẹ̀kọ́. You can do that in English or in Yoruba language. Babul madrasati, ilẹ̀kùn ilé ẹ̀kọ́. Show you. Eléyìí, iqra, read, just read this alone. Aina baytul mudarrisi, huwa ba'idun. Where is the teacher's house? Where is the teacher's house? Huwa ba'idun, it is far. I've told us that there's difference between huwa and here.
Huwa is used for masculine. Hiya is used for feminine. When we are talking of bait, it is masculine. That's why we used huwa. Huwa ba'idun. It is far. Al-Quran kitabullah. Al-Quran is the book of Allah. Ìtírà Ọlọ́run bá ní Al-Quran. Kitabullahi. So kíkà yẹn á fi ṣe gbogbo yẹn. Náà tá bá wo page yìí náà, so á ka gbogbo ẹ̀ jáde because níbi ká kà yẹn láti mọ bó ni ẹ̀kọ́ yìí bó ló ṣe yé wa sí. So al-Ka'batu baytullahi Muhammadun sallallahu alayhi wa sallam rasulullahi kharaja al-mudarrisu min ghurfati al-mudiri hadha baytu hamidin wa dhalika baytu khalidin ibnu ammarin talibun wa ibnu yasirin tajirun. This example number 7, ibnu ammarin, it is mudaf or mudafun ilayhi, and this is standing as our mubtada again. We will be starting to join this lesson to the ones we have learned so far, especially when we are talking of mubtada and khabar. Mubtada, don't forget that it used to be ma'rifa, and we have made us known that our mudaf also is ma'rifa. Alaysa kadhalik? Naam. Ibnu ammarin talibun, ọmọ ammar talibun ni akẹ́kọ̀ọ́ ni. Wa ibnu yasirin tajirun, ọmọ yasir náà akẹ́kọ̀ọ́ ni. Baytul mudarrisi ba'idun, ẹ rí pé example rẹ̀ náà lélẹ̀. Baytul mudarrisi, ilé olùkọ́, mubtada wa nìyẹn. Ba'idun, ó jìnnà, khabar wa nìyẹn. Wa baytu tajiri, baytu àti pé baytu tajir, ilé olùṣòwò náà, qaribun, ó súnmọ́, mubtada wa ni bayt at-tajir. Baytu at-tajir, mubtada wa nìyẹn. Qarib ó ní khabar wa, ṣó ti yé wa. So for now, bá ṣe kọ́kọ́ máa ṣe nìyẹn. هذا مفتاح السيارة. هذا مفتاح السيارة. أين مفتاح البيت؟ أنا ما داونتي وانا باش بيري question يا داون كوي. أين مفتاح البيت؟ أصدق هذا مفتاح البيت. Just as they have done their own by saying هذا مفتاح السيارة. Do you understand? Now, من أنت يا ولد? Who are you? Who is boy? Oh boy, who are you? Alitubena. Ya walad. Na mire ọmọdé tanyo. Ana bunu Abbas. I am the son of Abbas. Ana bunu Abbas. Do you see? This Abbas is given tanwin at the end. Aina wabnu man huwa, and whose son is he? Ọmọ ta lòun. Ibnu man huwa, ọmọ ta lòun. Huwa ibnu Khalidin, òun tí ọmọ Khalid ni. Aina masjidu rasulillahi, masjidu rasuli, this is masjidu mudaf wa mudafun ilayhi. So yeah, this one is a complex form of what we are learning. We can have two mudaf at a time. Like masjidu is mudaf, rasuli is mudafun ilayhi for masjid, and also a mudaf for Allah. This is now meaning that your mudaf at times might not be having dhamma because of some reasons. Here the reason is because it is a mudafun ilayhi to masjid. That's why it is having kasra here. But also a mudaf for Allah. Do you understand? Aina masjidu rasulillahi. Rasulullah is also mudafun ilayhi. This Rasul is mudaf for Allah, and it is mudafun ilayhi for masjid. Masjidu Rasuli Allahi. Do you get it? And why is it not given kasratan? Because it is not having alif and lam. Why are we not giving it kasratan even when it is not having alif and lam? Since we are saying that it is mudafun ilayhi to masjid. The reason is that it is also a ma'rifah. Why is it a ma'rifah? Because it is also a mudaf on its own for this Allah. Do you understand? That's why it is having just one kasra. Fahimna? Naam. Naam. Aina masjidu Rasulillahi sallallahu alayhi wa sallam. Huwa fil madinati al-munawwara. In Beni Madina Onimale.
ṣe ó ti tó ká sọ pé al-Madinatu an-Nabawiyyah, Madina Nabi. ṣe nam baytu hamidin ilé hamid fil madrasati ń bẹ ní ilé ẹ̀kọ́ bintu hamidin, Hamid's daughter, ọmọbìnrin Hamid, ọmọ rẹ̀ lóbìnrin, fil madrasa ń bẹ nílé ẹ̀kọ́, wa bintu Muhammadin, ọmọbìnrin Muhammadin tiẹ̀ fil jami'ati, òun bẹ ní university. Ismul mudarrisi, ọmọ mudarris Sa'id ní jẹ́ eléyìí mubtada eléyìí khabar. Ní mubtada wá rí mudaf àti mudaf ilayhi, ṣó ti yé wa báyìí. Wasmul muhandisi, orúkọ olùkọ́, orúkọ engineer náà, and the engineer's name is Khalid, ṣó ti yé. Wasmul muhandisi Khalidun, mubtada khabar, ṣó ti yé wa báyìí. Naam. Ammu talibi ghaniyun, uncle akẹ́kọ̀ọ́ náà, uncle ni ammu, ṣe aunt ni amma. Àmọ́ oríṣi uncle eléyìí paternal uncle ni. Tó bá jẹ́ maternal uncle àtàgbọ́nrin ìyá, a sọ pé khalu, ṣe naam. Àmọ́ nígbà tó jẹ́ paternal agbọ́nrin bàbá rẹ̀, a ní ammu, ṣe ammu talibi, the student's uncle, ghaniyun, is rich, ó rọrọ̀. Babul masjidi maftuhun, ilẹ̀kùn mọ́sálásí náà maftuhun, ó ń bẹ ní ṣíṣí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti mubtada àti khabar, wọ́n ti ń ti bọ̀nù dárùsù yìí báyìí. ṣó ti yé wa. Naam. Wa babul madrasati, ilẹ̀kùn al-madrasa àti ilẹ̀kùn madrasa mughlaqun, ó wà ní títì. Khalu hamidin, ṣó ti yé wa báyìí. Maternal uncle Hamid, uncle Hamid lágbọ́nrin ìyá rẹ̀, ìyẹn pé ẹ̀gbọ́n àbí àbúrò ìyá rẹ̀ lọ́kùnrin, ẹ̀gbọ́n àbí àbúrò ìyá Hamid lọ́kùnrin. Torí tó sọ pé uncle yẹn ẹ̀gbọ́n tàbí àbúrò bàbá àbí ìyá yẹn ni uncle. ṣé Faqirun, khalu Hamidin, Hamid's maternal uncle, Faqirun is poor, ṣé òtòṣì ni, kò ní lọ. Sayyaratu Abbas, sayyara mọ́tò ló ń jẹ́ bẹ́ẹ̀, Sayyaratu Abbas fi shari'i, ṣé wá sọ pé shari'i ó lè túmọ̀ sí street, ó lè túmọ̀ sí ojú ọ̀nà. ṣé Sayyaratu Abbas, mọ́tò Abbas car fi shari'i is on the street, ṣé ó wà ní inú àdúgbò. Naam. Ẹ má mind àwọn tó kọ yìí, ẹni tó lo tírà yìí ni ó kọ nǹkan báyìí. Ibnu man anta, ọmọ ta ni wọ́. Are we getting it? Whose son are you? Ọmọ ta ni wọ́. Ibnu man anta, ọmọ ta ni ọ́. Ana ibnul mudarrisi, ọmọ olùkọ́ ni mí. Aina al-kalbu, where is the dog? Huwa tahta as-sayyarati, ó wà lábẹ́ mọ́tò. Kawwin jumalan mufidan, wọ́n ní kó form a meaningful sentence. Bimal'il faraghi fima yali, by filling in the gap in what is in the following. ṣé naam, pẹ̀lú mímá fíìlì àwọn òfìfo, àwọn àyè òfìfo tó wà nínú tí ń bọ̀ yìí. So ilé dash albayti mughlaqun, ẹ já lọ wọnú tírà ta sẹ́yìn sínú class. So exercise 5 yìí náà kakọ́ ká submit sínú class. Eléyìí exercise 6, sahhihi tarkibat at-taliya, correct the following tarkibat. Àgbégunra wọn yìí tí ń bọ̀ yìí, correct yìí tí ò bá correct níbẹ̀. Al-qalamu, at-talibi, ẹ correct yẹ. Nínú mudaf àti pẹ̀lú ìdájọ́ mudaf àti mudaf eléyìí ni o. Nínú mudaf àti mudaf eléyìí, at-talibi yìí correct pẹ̀lú kẹsọ̀rọ̀ tó ní. But al-qalam kò correct nítorí pé ó ní alif àti lam. Mudaf àti mudaf kì í ní alif àti lam. Mudaf eléyìí ló lé ní, eléyìí ò lé ní. ṣé naam, al-qalamu
ayọ̀ alif àti lam yìí kúrò máa kọ qalam. So irú qalam kí ló máa gbà dhamma ẹyọ kan torí pé mudaf ma'rifa lòun náà yóò wá di qalamu talibi bá ṣe máa ṣe nìyẹn. So the same thing applies to every other thing under that exercise. Baytu hamidun ṣó correct? Kò correct. Ẹ̀yin lẹ mọ̀ bí tí ẹ ti correct yẹn pẹ̀lú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ yẹn. So you should be able to correct everything under this exercise. So exercise 7, we are giving an example as we have learned at the beginning of this lesson. In the beginning of this lesson, Muhammadun, nígbà tí ya unida tó wọlé tọ̀ ó di ya Muhammadu. Khalidun, nígbà tí ya unida wọlé tọ̀ ó di ya Khalidu. Ustadhun, ìgbà tí ya unida wọlé tọ̀ kí ló di ya Ustadhu. Waladun, òun náà di ya Waladu. So with this knowledge now, we are going to read the words that are written in this exercise, because we will read and write them. اقرأ واكتب مع الضبط أواخر الكلمات. يا علي، يا عباس، شيخ, this is it, يا شيخ. So you complete everything from the beginning to the end of the words that are written there. Níbí báyìí wọ́n ní اقرأ المثال الآتي, ka example tí ń bọ̀ yìí. ثم كون أسئلة مثله مشيرا إلى الصور التالية. lẹ́yìn náà ó wá máa fọ́ọ̀mù àwọn question yìí tẹ́lẹ̀ tí ó máa tọ́ka sí àwọn suwar, àwọn pictures tí wọ́n yà síwájú ẹ̀. Ní báyìí, this is a book, this is a pen, shirt, house and bed. We already know the name for all this in Arabic. Now, what they're asking us to do is to form something of this nature. Kitabu man hadha, whose book is this? That's what we have to do. So here we'll form the question ourselves. We know this is qalam. Qalamu man hadha, that's the only one I will do for us, and we'll do the rest ourselves. Here they want to teach us Hamzatul Wasl. We know that Hamza is of two types. This Hamza is of two types. Hamza is of two types. There is one Hamza like this and there is one like this. It's either the Hamza is on top or it is below or it stands alone. So they have two types. They have two types like this. Do you understand? One is just like Alif, like this, and the second one has Hamza written on top or below or standing alone. Do you understand? So this one is called Hamzatul Waslin, and this one is called Hamzatul Qat'i. No, Hamzatul Qat'i. Hamzatul Wasli and Hamzatul Qat'i. Now, here they want to give example of this in Ismu. They are using Ismu and Ibn as a case study to teach us how we will go about Hamzatul Wasl. We have done this in our Qawaidul Imla class, so it will be of additional benefit if we can go to that class and take it. Ismun. If you take a look at this, you see that it starts with Hamzatul Wasl. Ibnun, it also starts with Hamzatul Wasl. So if you find it in a word, if you are starting with it, you call. When you find this Hamza at the beginning of, if you are starting your speech with a word that starts with that Hamza, like Ismu, you call that Hamza. But if you find it at the middle of your speech, of a speech, or of an expression of a sentence, you will not call it. Anyway, tẹ́ bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti orí kẹ́límà tó bẹ̀rẹ̀ pẹ̀lú Hamzatul Wasl, ẹ pè Hamzatul Wasl yẹn. But tẹ́ bá ń bọ̀rọ̀ lọ, tẹ́ bá bá rú kẹ́límà tó ní Hamzatul Wasl ní bẹ̀rẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti bẹ̀rẹ̀ lórí ẹ̀, tẹ́ pé ẹ ń bọ̀rọ̀ yẹn lọ, ẹ dúró, ẹ ní pé ẹ máa kọ́ kalẹ̀, ẹ kọ́ máa kọ́ kalẹ̀ ní ẹ ní pé rárá. So a máa practicalize ẹ̀ níbi ẹ̀kọ́ yìí. Now, this is Ismun.
Here we say ismul waladi. Orúkọ ọmọdékùnrin náà. Muhammadun, ó ń jẹ́ Muhammad. Wasmul binti. Orúkọ ọmọdébìnrin náà. Zainabu, ó sì ń jẹ́ Zainab. Now, if you noticed what we did here, you realize that ismu, here we say ismu, here we say wasmu. It means that we only called this waw that is having fatha. We did not call it hamza. We said was. We jumped this hamza. It's as if it is not there. And that is exactly what happened. It is not there. It will fall away when we are connecting our words and it falls in between them. It will fall away. Though it will remain there in written, but you are not going to pronounce it. You are not going to call it. So a kàn kọ kalẹ̀ ni, àní pé àní kà. Ṣó ti yé? Àní kà mọ́ ohun tá pè jáde nígbà tá bá ń ka nǹkan tá kọ kalẹ̀. Unlike ìgbà tó wà ní bẹ̀rẹ̀, a máa pè é tó ipa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí ẹ̀ ni. Ìgbà yìí náà tó ipa fẹ́ bẹ̀rẹ̀ lórí hamza yìí gangan ni, a ní wa ismu. Tá bá ti fi lè dúró bẹ́ẹ̀ tá fẹ́ gbé látòrí hamza yẹn, àní choice ká gbé mọ́, ká pè mọ́. A sọ pé wa ismul binti Zainabu. So yé wa. But ordinarily, we are not supposed to stop like that. So we just say ismul waladi Muhammadun wasmul binti. Mudaf ni ismu, binti mudaf li. Wasmul binti Zainabu. So mubtada khabar. So ẹ má gbàgbé o, mubtada wa ni mudaf. Torí pé òun ni ma'rifa. So yé kí la ti ń pè é? In tó wá lẹ́yìn mubtada khabar, tó wá ní wa khabar, kò tó bá jẹ́ nakira yóò máa jẹ́ khabar. So tó bá jẹ́ nakira yóò máa jẹ́ khabar. Naam. Ismul mudarrisi Hamidun. Orúkọ mudarris òun ni Hamid. Orúkọ mudarris òun ni kíni? Òun ni Hamid. Masmul mudir. Masmul mudiri. Kíni orúkọ al-mudir? Lẹ́yìn dársi yìí láwọn kan tá máa kọ́ òun ni an-na'tu wal man'ut. Ṣé naam. So inshallah lẹ́yìn tá bá ti treat gbogbo ohun tó ní ṣe pẹ̀lú mudaf àti ismul munada àti mubtada khabar, láàrin tá tún máa treat ní an-na'tu wal man'ut, sifa wa mawsuf. So ẹ má ti worry nípa ẹ̀ tá bá débẹ̀. Fáwọn tá ti mọ̀, a máa rán àwọn létí nípa ẹ̀. Àwọn tá ti mọ̀ inshallah a mọ̀ tá sì mọ̀ dáadáa bi idhnillahi ta'ala. So ismul mudarrisi Hamid. Orúkọ mudarris òun ni Hamid. Masmul mudir. Kí lorúkọ al-mudir? Ṣé rí bíbá ní ismu, bíbá ní masmu. Kí tá sọ pé masmu nítorí pé kì í ṣe orí hamza yìí láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tó yẹ la fi parẹ́ níbi pípé akọ́kalẹ̀ but a ní pé a ní masmu. Bákan níbi ibnu náà the same thing applies. Ibnu Khalidin fil madrasati wa ibnu Hamidin fil jami'ati. Ibnu al-mudarrisi fil fasli. أين ابن المدير؟ أين ابن المدير؟ فهمنا؟ نعم. اقرأ ما يلي. Read the following. مراعيا قواعد نطق همزة الوصل. لن تيوش موجتو òfin tó di bá ṣe pé همزة الوصل. Just as we have just learned that in the previous page, on the previous page. So the first one says Ibn Muhammadin. Eléyìí mo fẹ́ ká kà gbogbo ẹ̀ 1 to 6. We'll read it. It is part of our assignment. Ibn Muhammadin fil Iraq. Just read it. Wa ibn Hamidin fil Hindi. Ọmọ Muhammad ń bẹ ní Iraq. Ọmọ Hamid ń bẹ ní India. Kharaja
خرج ابن الطبيب من البيت أما الطبيب وجاد لاتنو إليه. The doctor's son came out of the house. شيء خرج ابن الطبيب أما دكتور جادي من البيت لاتنو إليه. شيء ذهب ابن التاجر ذهب ابن التاجر أما أولوشونا الله إلى السوق إلى السوق sí ọjà ó lọ sí ọjà ó lọ sí ọjà tani ọmọ olùṣòwò ọmọ trader náà ó lọ sí ọjà. ismul muhandisi orúkọ engineer náà faisalun òun náà ni faisal. wasmu tabib orúkọ tabib òun ṣe kí ni mas'udun. masmu rajul kí lorúkọ arákùnrin náà, what's the man's name? So you answer that again. Ibnu man anta, whose son are you? Ọmọ tani ọ́? Anabnul waziri. Anabnul waziri. Ọmọ minister òun lèmi. Ọmọ minister lèmi. So lastly, we'll be taking al-kalimatul jadida, new words. The new words in this lesson include ar-rasul, al-ammu, àti ma'ammu, paternal uncle ni. Àwọn p uncle tó bá jẹ́ ammatu ni yóò jẹ́ paternal auntie, auntie èèyàn lágbọ́n ni bàbá. ashari'u àdúgbò, inú àdúgbò, street àbójú ọ̀nà. almuhandisu engineer. alkaaba ilé ọlọ́run àbábẹ̀wọ̀. alkhalu àwọn maternal uncle, uncle èèyàn lágbọ́n ìyá. tó bá sì jẹ́ auntie ni lágbọ́n ìyá a ní khalatu. ẹ jáde mọ́lẹ̀ o. mughlaqun locked, kí nǹkan wà locked. al-ismu orúkọ. al-haqibatu bag. tahta under, lábẹ́. If you say tahta it means under. al-ibnu ọmọkùnrin. as-sayyaratu mọ́tò. hunaka over there lọ́wọ́ yẹn. ṣe hunaka níbẹ̀ yẹn. So wọ́n kọ́ ṣe ọ̀ràn wa létí tí dárùsì ìdálé lórí sayyaratul mudarrisi, the teacher's car. So wọ́n jẹ́ kó yẹ pé sayyaratu yìí òun ni mudaf, al-mudarris òun ni mudafun ilayhi. I want to believe that before getting to this point, we should be able to identify our mudaf and also identify our mudafun ilayhi with the little explanation we've given to us concerning mudaf and mudafun ilayhi. Now, waffaqakumullah. So we'll be moving to lesson 6. Lesson 6. Now, الدرس السادس. Lesson 6. هذه نتوني شكلو هذه. So kí ni n tán pè ní هذه اسم الإشارة لهنا. Ta máa ń lò fún nǹkan tó súnmọ́ wa gẹ́gẹ́ bá ti ṣe ṣàlàyé ṣáájú. Àmọ́ nǹkan yóò jẹ́ nǹkan abo. Nǹkan tó súnmọ́ wa yóò jẹ́ nǹkan ẹyọ̀kan. Bákan náà yóò wá jẹ́ nǹkan abo, yóò wá jẹ́ abo. Ṣé ó lè jẹ́ èèyàn, ó sì lè má jẹ́ èèyàn. Ṣé níta máa lo hadhihi fún ni a máa fi ń tọ́ka sí nǹkan tí ó súnmọ́ wa tó jẹ́ abo tó jẹ́ ẹyọ̀kan. Ṣé hadha ibnu hamidin. Ẹ̀kọ́ ta kọ́ nípa hamzatul wasl lálò mi báyìí. Ó yẹ ká sọ pé ibnu hamid, bọ̀ tó torí pé kì í ṣorí ibnu àti fẹ́ bẹ̀rẹ̀ àbẹ̀lẹ̀ torí hadha ni. hadha ibnu. Ṣé ọ̀la ìka fẹ́ sọ pé hadha ibnu hamidin. Ṣé ti yé? Bàtà ti dúró ta fẹ́ bẹ̀rẹ̀ lórí rẹ̀ á pè hamza ni. Bàtà bá ní bẹ́ẹ̀ láti bẹ̀. Tábà lè dúró. Tábà dúró. Ìtumọ̀ ni pé a so gbogbo ẹ̀ pọ̀. Yóò wá jẹ́ hadha ibnu hamidin. Ọmọ hamid lélẹ̀ àti mọ̀ nípa hadha láti bẹ̀rẹ̀ tírà yìí. wa hadhihi bintu yasirin. Ọmọbìnrin yasir òun ni eléyìí. hadha ibnu hamidin. This is Ahmed's son.
وهذه بنت ياسر, and this is Yasir's daughter. شوي. ابن حامد جالس, ابن حامد جالس, وبنت ياسر واقفة. من هذه, من هذه, who is this? Tásìkò jalis, ẹni tó wà lórí ìjókòó nìyẹn. Waqif, ẹni tó nàró dúró, tó wà lórí dúró. Naam. Jalisun, ibnu Hamidin jalisun, ọmọ Hamid ń bẹ lórí ìjókòó. Wa bintu Yasirin waqifatun, ọmọ Yasir ń tiẹ̀, òun wà ní, ọmọbìnrin Yasir, òun wà lórí ìnàró. Tá bá wo àwòrán yẹn dáadáa rí pé bó ṣe rí gẹ́lẹ́ náà nìyẹn. Man hadhihi, ta leleyi? Hadhihi ukhtul muhandisi, sister muhandis, sister engineer, òun ni ẹni yìí. So this is the engineer's sister. Ahiya aydan muhandisatun, is she also an engineer? Ǹjẹ́ onímọ̀ ẹ̀rọ lòun náà bí? So also ni aydan. So àbí kí nǹkan repeat, kí n repeat nǹkan àbí kí nǹkan repeat ara rẹ̀. Ibi tá ti máa ń lo aydan ni. La, rárá o, hiya tabiba, òun tiẹ̀ dókítà ni. Alábẹ́rẹ́, dókítà alábẹ́rẹ́ lòun. Sayyaratu man hadhihi, mọ́tò ta ni èyí? Hadhihi sayyaratul mudiri, mọ́tò mudiru, òun ni eléyìí. Tá bá sì sọ pé mudir, olùdarí ibì kan, òun ní jẹ́ bẹ́ẹ̀ bí ilé ẹ̀kọ́, wa hakadha. Ma hadhihi, kí leléyìí? Hadhihi mikwatun, mikwatun, mikwatun. Ẹni pé iron ni wọ́n yà síbi, iron lórúkọ nítumọ̀ rẹ̀. Ṣé? Naam. Hadhihi mikwatun, iron ló ń pè ní mikwa. So tá bá rí nǹkan kan nínú tírà tí ò bá yé yín, ẹ wo àwòrán tí wọ́n kọ síwájú ẹ̀, bóyá Ọlọ́run lè ní kí ẹ fi mọ̀ tó mọ̀ ntọ́kọ. Naam. Àmọ́ tí ò bá wá sáwòrán, ẹ lọ mọ̀ wípé mikwatun, iron ní jẹ́ bẹ́ẹ̀, iron tí wọ́n fi ń lọṣọ. Naam. Liman hadhihi, talento leléyìí. Ṣé ti rí hakiba leléyìí? This is a bag. So someone is pointing to it and the person says that liman hadhihi, who owns this? Adam ko hadhihi li Khalidin, this is for Khalid. Ad-darrajatu Anasin, hadhihi darrajatu Anasin. Mudaf àti mudaf ilayhi. Hamza tó bẹ̀rẹ̀ yìí, hamza tó istifham ni. A fi bèrè ni, wọ́n ló bí question mark yìí. So is this Anas bicycle? La, rárá o. Hadhihi darrajatu Ammar, bicycle Ammar, òun leléyìí. Hadhihi jadidatun, eléyìí tuntun, eléyìí tuntun. Wa darrajatu Anasin qadimatun, àmọ́ kẹ̀kẹ́ Anas ń tiẹ̀, òun ti gbó. Qadim, ká sọ pé nǹkan wà qadim, nǹkan ti pẹ́ in existence, tàbí ká sọ pé nǹkan ti gbó. Ṣé? Hadhihi sa'atu Aliyin, hadhihi sa'atu Aliyin, ago Aliyu, òun ni eléyìí. Hiya jamilatun jiddan, ó rẹwà gan yẹn, òun ni jiddan tó wà ńbẹ̀. Jiddan. Naam. Hiya jamilatun jiddan, it is very beautiful. Ṣòtí. Hadhihi mil'aqatun, ṣíbí leléyìí, wọ́n ya àwòrán kan síbi tó ti parẹ́, tá bá rí, a rí pé nǹkan kan wà lójú bẹ̀. Naam. Hadhihi mil'aqatun, ṣíbí leléyìí. Tá bá wo mil'aqa ọ̀hún, ẹ rí pé nǹkan kan bẹ́ẹ̀ nù rẹ̀ tó yọ ìdí síta. Tá bá wo dáadáa, ṣé ti rí? So afani hadhihi mil'aqatun, síbí léyìí
wa hadhihi qidrun bákan náà pọ́ọ̀tù nìyí sorry pọ́ọ̀tù ní qidru al-mil'aqatu fil qidri síbí náà ń bẹ nínú pọ́ọ̀tù náà sorry hadhihi baqaratul fallah هذه بقرة الفلاح هذه بقرة الفلاح مالو الفلاح أو للي طبعا الفلاح أوني àgbẹ̀ farmer ṣe màálù àgbẹ̀ òun ni eléyìí هذه بقرة الفلاح màálù àgbẹ̀ náà òun nìyí hadha anfun imú kan nìyí o wa hadha famun ẹnu kan sì nìyí ṣọ́yí ẹ ṣàkíyèsí wọ́n ní hadha níbi fam anfu imú famun ẹnu wọ́n tún ní hadha níbẹ̀ ṣọ́yí níbi àwọn ọ̀dà ẹjẹ́ kọ́kọ́ máa bá lọ náà. Naam, hadhihi udhunun etí kan nìyí wa hadhihi aynun ojú kan nìyí ṣe rí udhun wọ́n ní hadhihi wọ́n lè lo hadha bọ̀ tẹ́lẹ̀ ni ìgbà tó wá débi udhun etí wọ́n lo hadhihi wọ́n rí fàṣẹ as feminine abo ìgbà tó débi aynun náà wọ́n lo hadhihi fóun náà ẹ̀mí tún máa wo wa hadhihi yadun ọwọ́ ni èyí ó túnmọ̀ sí pé ọwọ́ feminine kìí ṣe masculine sọ pé hadha yadun ani hadhihi yadun abo lòun náà wa hadhihi rijlun ẹsẹ̀ lèyí náà ṣóyí kí ló dé tó fi rí fásáwọn eléyìí ní dùn hadhihi gbàtà sí mú anfu wa àmọ́ ní hadha anfun gbàtà mú famu ẹnu wa a ní hadha famun ṣàmọ̀dí ìdí ni wípé gbogbo ẹ̀yà ara tó bá wà in pairs gbogbo ẹ̀yà ara èèyàn tó bá ti wà in pairs feminine ni a máa rí fàásì gẹ́gẹ́ bí nǹkan abo ṣọ́yẹ́ wa náà ó túnmọ̀ sí pé etí wa méjì tó bá fẹ́ sọ̀rọ̀ nípa etí kan hadhihi la máa rí fàásì sọ pé hadha a máa rí fàásì wọn gẹ́gẹ́ bí nǹkan tí ó jẹ́ abo mo lérò pé ó yé wa dáadáa Allahu ta'ala alam ìdí nìyẹn tí udhunu fi jẹ́ hadhihi طفل هذه أذن هذه عين هذه يد هذه رجل مفهوم نعم إجابة بالتمارين أفاني اقرأ واكتب read and write أما كاوبوكني I'll read 1 and 2 for you and you do everything from the beginning to the end. هذا مسجد وهذه مدرسة من هذه؟ هذه أخت عباس. نعم تمارين نوع تمارين هو لي ما هذا أتي ما هذه أما هو بو pictures tí wọ́n kó sí mi báyìí èyí tó bá belong sábẹ́ ما هذا ẹ máa kọ orúkọ kọ̀ọ̀kan síbẹ̀ bí ká sọ pé hadha baytun hadha kitabun ṣe yí ẹ tẹ́ bá ti kọ ma hadha sókè gbogbo tó bá jẹ́ tó bá fall under hadha ẹ wọ́n ní hadha kìníkan hadha igbá hadha àwo so ẹni tó bá fi lè kọ hadha igbá a máa mix ẹ̀ fún a ṣe fún so ń tá gbà lérò pé ó ti yé wa dáadáa. Ma hadhihi lábẹ́ ma hadhihi náà gbogbo tó bá ti jẹ́ feminine á wò dáadáa hadhihi yadun hadhihi rijlun hadhihi kadha wa hadhihi kadha ṣó ti yé no tẹ́ bá kọ kadha ẹ má ṣe o no n tó wà ní péjì yìí ẹ mú orúkọ gbogbo ẹ̀ èyí tó bá jẹ́ hadhihi ẹ kọ sábẹ́ ma hadhihi èyí tó bá jẹ́ hadha tó bá pé hadha láà máa ń lò fún ẹ kọ sábẹ́ hadha mo lérò pé gbogbo tá fi ṣe exercise yìí gbogbo ẹ̀ ní a ti ṣàlàyé fún wa waffaqana Allah. Now going to the next page we have exercise 3 on that page
اقرأ المثال وكون جملا على غراره. They said you should read the example cited at the beginning of this exercise, and afterwards you form a sentence. You form a sentence that will take the same form as the examples that have been cited. Do you understand? For example, you are giving Muhammadun and Talibun. Muhammadun Talibun. Mubtada khabar. So you are Aminatu Talibatun. Shari Talibun to put Jokuni. Talibatun to put Mubtada waje Abu. So you are Hamidun Tabibun. Hamid is a doctor. Fatimatu Hilomaje Tabibatun. Tabibun fọkùnrin tabibatun fún bí ṣe ṣe bá ṣe wà tó lọ nìyẹn títí dé number 11. Afani sahihil jumal al-atiya, correct the following sentences. Àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ yìí correct àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ haqibatu man hadha, al-ghurfatu maftuhun. Ìbá yìí error wà ńbẹ̀. Kí ni error tó wà ńbẹ̀? Ẹ correct yẹ. Ṣé al-ghurfatu maftuhun error wà ńbí náà, ẹ correct yẹ. Gbogbo ẹ máa wò kẹ́ máa correct error tó wà ńbẹ̀. Ẹ kọ́ ẹ síta. Ayna sayyara, ayna sayyara, where is the car? Huwa fi shari'i, mistake wà ńbí eléyìí náà, ẹ correct ibi tí mistake bá wà ńbẹ̀. Ṣé pẹ̀lú àwọn nǹkan tá a ti kọ́ ṣáájú. Iqra waktub, ẹ̀kọ́ kẹsì kọ read and write ma'a dabti awakhir al-kalimat, pẹ̀lú wíwọ́ ìgbẹ̀yìn àwọn kẹ́límà. Alákọ̀ọ́ hadha li Muhammadin wa dhalika li Hamidin, ẹ parí yòókù fúnra yín. Ṣé ẹ parí ẹ fúnra yín. Eléyìí number 4 yìí bóyá kí n assist. Bí al-mashriq àti maghrib yìí ẹ fílẹ̀ bó ṣe wà. Ṣé ibi Allahu yìí ni ẹ ti ṣiṣẹ́. Ibi kẹ́límà Allahu yìí ibẹ̀ lẹ ti ṣiṣẹ́. So àwọn al-kalimatul jadida tó fi parí ẹ̀kọ́ yìí, àwọn new words, we have new vocabularies. Al-mikwatu, kò ń ṣe al-mikwatu, al-mikwatu, al-mikwah. Ṣé al-mikwatu iron ló ń jẹ́ bẹ́ẹ̀. Al-baqaratu màálù. Al-udhunu etí. Al-ummu ìyá. An-nafidhatu, an-nafidhatu fèrèsé window. Ad-darrajatu bicycle kẹ̀kẹ́. Al-fallahu àgbẹ̀ farmer. Al-yadu ọwọ́. Al-thallajatu fridge. Jiddan very, ọmọ lò fún nǹkan tó pọ̀. Kìíní pọ̀ gan. Ìgbìyànjú rẹ̀ pọ̀. Wọ́n mujtahidun jiddan. Ẹ̀yẹn lè sọ bẹ́ẹ̀ náà tó ti pé lárúbáwá ẹni tó bá ṣe ń bẹ̀rẹ̀ ni. Al-mil'aqatu spoon. Spoon síbí. Al-anfu etí. Al-rijlu ẹsẹ̀. Al-qahwatu coffee. Qahwa means coffee. Al-qahwatu means coffee. Al-qidru pot. Al-famu mouth ẹnu. Al-shayu ó túmọ̀ sí tea tá máa ń mu yẹn. Al-shayu ni. Tó yẹ láwùsá fi máa ń pe ẹni tí wọ́n ń ta tí ní meshayi. Now ẹ mọ̀ pé èdè tí wọ́n mú àwọn nǹkan kọ̀ọ̀kan nínú èdè lárúbáwá tí wọ́n fi kún èdè wọn. Sari'un kí nǹkan yára òun ni sari'. Ṣé bíbọ́ ìgbà tó lọ́n sọ pé wasari'u ila maghfiratin min rabbikum, ẹ sáré tètè lọ síbi àforíjì Olúwa yín. Ẹ sáré tètè lọ síbi rírí àforíjì látọ̀dọ̀ Olúwa yín. So túmọ̀ sí sari'un means something that is fast. Ṣé huwa sari'un
he is fast ṣó ti yé wallahu ta'ala a'lam so ẹ lọ ṣe àwọn assignment tó wà ń bẹ̀ ọlọ́run ó ṣe gbogbo ẹ̀ ní ìrọ̀rùn sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallam waffaqakumullah assalamu alaikum